yẹn bá dé lókun ọjà lálẹ́ délé ní àwọn kan ṣèbáyé bàbá mi yẹn kú lọ. ọba adégan lóye kánákáná ti wá ná mẹ́ga ìjà bọ̀. ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ ọgbọ́n rẹ̀ ló tẹ̀kí obìnrin jọba bí kan bá dúró ilé ọ̀la ọ̀ fara gbọgbẹ́ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún. irọ́ ló pa á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. ṣàkíyèsí kinní kan. Kíni o? Látọjọ́ tí Yorùbá tí mọ̀ ń pòwe pé ìran aṣòwò kan ní dèrè. Èmi ò gbàgbọ́ o, àfòní. Ká wá pé ẹnu àgbárùn lọ́dọ̀ tiẹ̀. Dákun, ìwọ ti rọrọ àgbà kan tí ọlọ láì níṣẹ́. Wà tún pa àtà, ọ padà sẹ́yìn nù. Mọ ẹ̀gbọ́n mi ká mọ́ parọ́. Ata lónìí o. Inú ìyá mi ó ti ẹ̀dùn yàtọ̀ lónìí. Inú ìyàwó ọdún ó sì ń tá apá jẹ tí ìyàwó ò ní pèsè rẹ̀. Bẹ́ẹ̀ni, tó rà apá àjọjú ìyàwó ó pèsè rẹ̀. Bẹ́ẹ̀ni. Torí inú ìyàwó ọdún ẹyẹ tí ẹ wò ẹyẹ bò làwọn èèyàn ò ṣe ní rajà wa àná wa àná yìn bọ́n ti ń fojú kan báyìí nínú wọn dùn làwọn náà ń mú lọ́tún lọ́sì. Bẹ́ẹ̀ni, àmọ́ ẹ̀gbọ́n mi ká mọ́ pàrọ̀ àtagán o. Àtàgán ni lónìí. Àdúpẹ́ ẹ̀yin àbúrò mi o ẹ wá gbọ́ náà o àmọ́ pé gbọ́n ni o ẹnìkan ìpé gọ̀ o ọjà ọ̀la inú ọjà méjèèjì èwo ni akọ́ná. ọjà ọ̀run ni o ọjà ọ̀run lẹ́lọ ẹ̀ ní kúrò tẹ́lẹ̀ ọ̀run lẹ́bẹ̀ ó ń ta lọ́ta yín. ọjà ọ̀run ilé lọ àbí inú olúwa mi ó dùn àmì ó dùn. pàǹdà èdè ní ìwọ̀n pàǹ. ẹ̀kọ́jọ́kẹ̀ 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 ojú yín ní ṣe pẹ̀gbọ́n yín. Inú olúwa mi ó dùn. Gidi jẹ́. Inú olúwa mi ó dùn. Ẹ̀rín kúure. Ọ̀yá ẹgbẹ́. Ẹ wá lórí ibú
bí ó kówó sí. ẹni kú yóò fún ẹ̀sìn. ọjọ́ mẹ́ta. ọjọ́ mẹ́ta. ó kù ọjọ́ mẹ́ta tí èmi àdúró ọmọ àríkàkóyèsí ọmọ àrílẹ̀sírí ọmọ àdèsí ó pọ̀ lẹ́wà ó ń ya sílé ó ń ya sóko ẹni àdèsí bá sùn tí ò lóyún ọmọ ló tán lára olúwa rẹ̀ èmi lọ́mọ òkìtì bọlá èyí ó wù á wí tolúwa láṣẹ lóòótọ́ ọkọ ìwọ láṣẹ rẹ̀ tó dàbí wípé wọn ò mọ jí yọ gbogbo ìgbà tó bá ti dé. rárá o kò dàbí wípé ó mọ jí rí mi ní gbogbo ìgbà ọjọ́ ayé rẹ̀ nígbà òwúrọ̀ ọ̀sán alẹ́ ló mọ fi rí mi lọ́ọ̀dẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí tí mo ti yà sọ́kàn mi. ọláṣẹ mo wá ń ṣe ìlérí fún ọ wípé nígbà ọ̀rùn nígbà ẹ̀rùn nígbà òjò mo ò ní fìgbà kankan fi ọ sílẹ̀. kí ló wá tó kù táwa ṣe lórí ìgbéyàwó ọ̀gá ẹ̀ tí ó fi dùn tí ó láàrin. ikú ni àrùn ni ọ̀fọ̀ ohun ìgbàyí kẹ̀kẹ́ kirikiri ọmọ dada tìlú rẹ bàbá ẹ̀mí àṣàbí ọ̀rọ̀. tí pàpà tí pàyà tí túbọ̀ bẹ̀rẹ̀ sí. ẹ̀mí àṣàbí ọ̀rọ̀. ìlú tí pàpà tí pàyà tí túbọ̀ bẹ̀rẹ̀ sí. ọmọ mi Adio orí mi o ẹgbẹ́ mi ẹ jẹ́ mọ́ bá lọ orí mi o ìkúlẹ̀ àti ọmọ ẹni mọ́tò kú ọmọ tí mo wá gbádùn mẹ́ẹ̀ẹ́dógún tí mo lójú rẹ̀ fọ́dún mẹ́rin ẹlẹ́dùn àkílẹ̀ṣẹ̀ mi. ọba ń jì ọba ń jáde omi ọba ń jáde ọgùn náà kò tó ẹgbẹ́ yá. ẹ̀jẹ̀ ń tẹ̀lé ẹ mú ìyàwó mi. kábíyèsí o èèmọ̀ lukú pẹ́bẹ́pẹ́bẹ́ bí ìgbà wa ṣe àìfinipẹ́ni àìfẹ̀yànpẹ̀yàn tí mú aró okòrò ọdún oyè wọ̀lú tí pé odó tí mo fi gún ẹ̀jẹ̀ rẹ̀ lóko bàbá tẹ́sí mọ̀ pàwọn bàbá yín ní gbẹngbẹlẹ́kù kànàkànà dáńbí òwú àfijú oníbàtà tí wọ́n ṣòkòtò kẹ̀gbẹ́ fẹ́nu ẹ̀ sọ́lẹ̀ kò obìnrin lásán kó máa wọ̀lú wá kó máa pa wá lọ́mọ jẹ kò tiẹ̀ wá mọ́mọdé kó máa gbàlagbà kó mọ́ ọkùnrin kò mọ́be bàbá ẹ wá nǹkan ṣe sí o. àṣìpa ìwọ ló tún sọ báyìí ọmọ pé lọmọbìnrin wọn mọ láyà àyà sì kó kábíyèsí ìgbà àbọ̀ wá ṣe lérí rẹ̀ tí òfin ní jẹ́ pé yọ̀dọ̀ gbòòlùwà ìrú ẹni kẹ́ ẹ bá bójútó kábíyèsí tọ́lọ́rọ̀ rẹ̀ ti ṣúra nínú ìlú yìí. ẹ̀yin olóyè wọ́n ní àìlọ́baka lójó gbé èèyàn bá lọ́ba tó bá lójó Ṣàngó ní parú èèyàn bẹ́ẹ̀. òdodo. ẹ ti èrú o bá a bá tiẹ̀ tí ì dáyé agbọ́tàn tí í ṣe bàbá àrọ́bá lẹ́nu bàbá wa níjọ́ tí fi igbá mú kan lẹ̀ ya àgbọ̀kọ́ fọ́ lọ́wọ́ èèyàn rí ẹ̀dùn ẹ̀gbọ́n ọmọ tá à ń wí yìí ọ̀rọ̀ rẹ ti fẹ́ àpérò báyìí
èmi mọ̀ pé bí náà bá láwo gòlé gòkè odò bí ọba sí o lè lé títa ò ní jà àmọ́ ní báyìí wọ́n ní pọ̀n láàṣẹ fún bí ọba soje kó soje tí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀ lásìkò àwòrán alẹ́ ìṣèwọ́dọ̀ ní báyìí ó gbéra báyìí àṣẹ ni wọ́n pa ẹ lọ lé balógun ẹ pe olúọdẹ ẹ sọ fún ọmọ tí ń làlú wá tí ń pa àwọn èèyàn wa yìí tó sọra rẹ̀ di ìdágìrì tí ń jábọ́ lẹ́yìn ẹkùn mo fẹ́ kí wọ́n mú wá bá mi láàfin báyìí lóye tó bá wá kọ̀ tó lóun ọ̀wá lóye kí wọ́n gbókù ẹ̀ wá bá mi báyìí kí wọ́n han orí ẹ̀ náà gbá mo fẹ́ rí i bẹ́ẹ̀ ni ẹ wá sọ fún wọn gbogbo olú àmọ́nà tó yí apò pátápátá kálukọ́ fọ́ mọ́ ọ̀dọ̀ rẹ̀ kí wọ́n fi àwọn ẹ̀ṣọ́ sẹ́nu olóró tó wọlé yìí ẹja mọ iye ju ara wa bẹ́ẹ̀ ni bí náà bá láwo kò ní gòkè odò. kábíyèsí ẹ pẹ̀ fún ọ sáárì àwọn àjọ tẹsẹ̀ bọ́ báyìí ẹ wà á mọ̀ pé lẹ́nu ìyálòde inú ìlú náà gbogbo obì yòówù tí wọ́n bá kẹsẹ̀ bọ̀ tí wọ́n fi rí ọmọbìnrin náà àwà lẹ́nu rẹ̀ báyìí ọ ipò bí tó mọ̀ ń bá rìn ẹjọ́ tẹ̀yìn. ẹ ṣeun ẹ ṣeun. bóòni ẹ̀rọ kọ́ àtàrọ̀ àtàrọ̀ nù ẹ̀yìn bóòni àwọn ọmọdé yòókù gan. pamọ́nú gbó káàkiri. ẹ̀mí náà ti wo gbogbo ìloro tó wọnú ìlú gbogbo àwọn ọmọdé pátápátá lákọ̀ọ́nà sí bẹ́ẹ̀ ti gbin ni wọ́n ẹ̀yìn olúọdẹ ní wí fún ọ pé bẹ́ẹ̀ sí bá kọjá yàyìn kọ wọn sọ gbọ́. èyí ó ti dájú omi nìkan ò ní mì. a ò gbọdọ̀ fìyàn yín lẹ́ o. Ayé látàárọ̀ àti wàá gbé wa fi agúnlá gidi. Dá wa lóhùn. Sọ́kọ̀ ọ̀gbọ́n ni wọ́n ti á lè tó bá. Ọlábímpé a fẹ́ rí ọ. ẹlẹ́fẹ́ rí mi o kí wàá lè fẹ́ rí mi. Dákun kí la fẹ́ rí fún. Ìta fẹ́ sọ. Mo ti rántí wo Ọlábímpé gbogbo èèyàn náà gbé ènìyàn ti ń lọkọ. Bẹ́ẹ̀ni. Kódà àárọ̀ ọ̀run tí wọ́n jára inú ìlú ìtàn ti lọ tí wọ́n ti rí wàlẹ̀ àṣà àwọn náà tó lọ́kọ wọn tó ń fẹ́ yàwó. Lóòótọ́ ni. Wá wò ó tọmọdé bá tó lọ́kọ ìmọ̀ lọ́kọ ni. bọ́mọdé bá sì tó ládàá ń ládàá ni lọ́ adíá fún àwa náà mẹ́tẹ̀ẹ̀ta yìí àfẹ́ láyà. Àfẹ́ láyà lọ́dẹ. ní tá a fi wá bá ọnu á láyà bí. Ó yẹ ká ní. táwọn ló fẹ́ fẹ́ yàwó náà mẹ́ẹ̀ẹ́ta yìí. ìwọ ń wèrè èmi ò fẹ́ bẹ́ẹ̀ mi ò fẹ́ bẹ́ẹ̀ kí ló dé dání kan jẹnu òun náwó ìwọ náwó wo àwa mẹ́tẹ̀ẹ̀ta ní ìdarí. Ó dà àgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó yẹ náà yẹ ṣe tí o bá ṣiṣẹ́ lọ́sàn-án èmi ò ṣe láàárọ̀ ìwọ fẹ́ lọ́sàn-án ìlú. ẹ̀yin mẹ́ẹ̀ẹ́ta ìwá ṣe pẹ́ẹ́dá lọ́mọkùnrin kódà ìyá tó bí yóò fa bẹ́ẹ̀ jóná. Ọkọ oríire jàre. Mo kú o. Ọmọ ló dà tó báyìí. Ọ̀yẹ́lé. Mo kú o. tí bá ṣe pé làkàyè yín lójú tí bá yẹ pẹ́ ní ọpọlọ pẹ̀lú ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ń lù wáyé wọ́n ṣe lásàbí ń pa kúkú ní ń pa gíga ní ṣe ń pa ọmọdé ní ń pa àgbà tí ọ̀rọ̀ ń fi ọ àfi ọ ló wá kàn lọ́rọ̀ yìí. Ọmọ dára wọ́n ti dẹ̀rù bà mí ọ̀rọ̀ bẹ́ńtẹ́ ọ̀rọ̀ àṣàbí lọ́wọ́. Ó yí bí pé ọmọ ọ̀sẹ̀ mi wọ́n bọ́rọ̀ kan gidi ni sọ́rí àwa fi ẹ̀yà aráàlú lẹ́ẹ̀lẹ̀ àtàwọn àṣàbí ni kó fìyà jẹ dáadáa tọ́rọ̀ ẹ̀ kàákó sọ́rí bá sàbí ṣe wà tó o bá mú inú bèbè jù tó o mú inú bèbè jù ilé kan tàbí ó wọlé yìí sì kì í. wo bí o àṣàbí wo
àwa ò ní gbéraga ni tá a bá ní gbéraga á ti mọ jẹ́ ẹmọ orú èèyàn tá a jẹ́ ṣùgbọ́n torí pẹ́yìn náà wàá fojú di á bọ́ọ̀rẹ́ mi ṣe sọ ló já fìyà jẹ sórí tó bá jẹ́ pété àṣàbí ni nǹkan bíntín ni á kàn rán mu báyìí. Ṣìkún. á sì fà lé lù lọ. àti pé ní ìlú òbẹ̀ wá lọ́wọ́ ẹ̀ ni kí ni wọ́n bẹ̀ wá lọ́wọ́ ẹ̀ á ti mú àṣàbí síkún àṣà á sì fi sí mú. lọ́ba tán á sì fà lé lù lọ. ẹyin síkún ni. tẹ bá ilé mú àṣàbí ọjọ́ méjì òní tó pé tẹ̀sí mú tẹ̀ fàdé kábíyèsí ìlú lọ́wọ́ ń fẹ̀yìn. ajábọ̀ ọjọ́ ni. ó ti gbé ó ti kẹsẹ̀ ó ti gbé ó ti kẹsẹ̀. ká tó túra rí. sórí ìyàwó náà nù. ẹ̀dá kò dárin gidi jáde. ìyá mi dábàá kọ́ ni wípé aṣòótọ́ náà lẹ́ẹ̀kú oge ó ní gbére aṣòótọ́ náà lẹ́ẹ̀kú oge lọ́jọ́ ìgbéyàwó. aṣòótọ́ náà lẹ́ẹ̀kú oge ó ní gbére. Asa! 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 Ẹ ti jẹ́ a. Èmi ló tẹ̀ ń jà. Ṣé bọ́ ọ̀rẹ́ mi yín? Kí ló dé? Kí ni? Asa! èmi lè kí ni jẹ èmi ló kàn bẹ jẹ para wọn kí lẹ́yìn dúró ṣe láyé gan. Ẹ jọ. Orí ẹ burú ká dáa fún ọ. Èmi ló dé sí ọjà. Kí ni iṣẹ́ tiẹ̀ gan láyé? Wo gbẹ̀mí lẹ́nu wọn. Ẹ jọ ẹ dákun ẹ jọ. padà. sáré yẹn ìgbìyànjú abá ti gbàṣẹ o. sáré yẹn. ó dà ti jẹ́ bíi nẹ́ẹ̀nì. ẹ káre ojú òye tí. àṣẹ o. kàn yóò balẹ̀. àṣẹ. àtọ́lá yóò dùn tí. àṣẹ o. ìgbẹ́kẹ̀lé fọwọ́ ti lé. ìgbà aláàmú ní fọwọ́ tẹ̀ bá òbí. àṣẹ. agbọ́n. àgọ̀. mágọ̀jù. àgọ̀jù. bàbá lẹ́dù. lẹ́dù ní alẹ́ ọ̀dá. lẹ́dù ní rí. ọ̀ká èèyàn ọmọ kan. ẹ wò ó.